ko awon eko ti o lodi kristeni ni lati ma sora fun awon oluko eke ti won fe lati ma toni je fun anfani ara won opolopo oluko ati eko ti o lodi si bibeli wa kaakiri kristeni ni lati sora ki o ma se ko si panpe won aposteli paulu ni iru ikilo yi fun awon ara galatia nigba ti o wi pe enu ya mi nitori e tete kuro lodo eni ti o peyin si ni ore ofe kristi si irere miran eyi ki se ominira bi o tile se pe awon kan tin yo mi lenu ti won si nfe yi iyere kristi pada sugbon bi o se awani tabi angeli kan lati orun wa ni o ba wa su irere miran fun yin ju eyi ti a ti wa su fun yin lo je ki o di eni ifibu bi awa ti wi saju be ni mo si tun wi nisisiyi pe bi enikeni ba wa su irere miran fun yin ju eyi ti e ti gba lo ki o di eni ifibu galatia ori kini ese kefa titi de ikeso eko kristeni ni lati ko awon eko odi ti nsi ni lona ti ko ni atileyin bibeli onigbagbo ti o le pa orun koni gba gbogbo eko oluko gbo lai se iwadi re daradara ninu bibeli ko si ohun ti o je otito loju bibeli o si je iwe atona fun gbogbo kristeni nitori na gbogbo kristeni ni lati se ayewo ohunkohun ti won ba fe ko won pelu bibeli awon eko ti o ba tako bibeli ni ki a ko lese kese o se pataki ki kristeni gbadura ki o bebe fun ebo emi mimo lati tu mo gbogbo fun emi olorun yo tan imole sinu ohun gbogbo yo si siwa niye lati mo yi tin se otito bakan na emi mo olorun yo ran wa lowo lati se yi ti o ba bibeli mu adura olorun olufe ran mi lowo lati ma keko ninu bibeli ki emi si gboran si idari emi mimo ma se je ki emi je ole nipa kikeko oro re pelu adura je ki le se akiyesi gbogbo eko ti won ba nko mi fun mi ni ori ofe lati le ko sile gbogbo eko odi je ki emi fi ayo gba gbogbo otito ti yo mu mi sa fun ese ki emi si je eni tin le pa orun je ki oro re ati idari emi mimo ki o buku mi nisisiyi ati ni igba gbogbo ni oruko Jesu Kristi ni mo bere. Amen.